Isa bíbí ẹ̀ fún wa nínú Al-Qur'an. So bíbí yìí ó ti fi hàn áyé pé kò sí nínú oṣù December. Nígbà tí tí Jésù sọ omi di ọtí wine tó wá tán, tí tán tọ́tí yẹn tán, tí gbogbo ìyá ẹ̀ bá jáde sí pé wá tún ṣe kinní kan ló wá ní woo this woman kẹ́límọ̀ yẹn woo this woman láíláí ànábì sọ jẹ́ sọ. A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. Inú àwọn òwe wọn, inú àwọn gospel yẹn àárí àmọ́ ọdún wo oṣù wo ni wọ́n bí, because odidi ọ̀rọ̀ ni oṣù tí wọ́n bí Al-Qur'ani sọ̀rọ̀ tó lọ bẹ̀ kò possible. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí Qur'ani máa júwe ẹ̀ fún wa, Qur'ani ò sọ date, kò ní mú yẹn wá lórí ti bọ́ sínú síra nìyẹn. So ó dẹ̀ fẹ́ ṣe ahsanal qasas ló fẹ́ pa fún wa, èyí tí wọ́n ṣe tí ò dá yẹn la máa correct. min dunihim hijaba. Ó wá ta gàgá fúnra ẹ̀ síra ẹ̀, ó fi bo rẹ̀. fa arsalina ilayha ruhana. Ìyẹn ni pé wọ́n gbà tọ́jú, wọ́n gba Mariam tọ́jú, Zakariya gba Mariam tọ́jú nígbà tó wà ní kékeré, makana sharqiyyan ni. So nínú mihrabu òun ni ibi tí wọ́n gbà tọ́jú sí yẹn, ibẹ̀ ló wà, kò sẹ́nìkan tó ń lọ bá ń bẹ̀ àyàfi Zakariya nìkan ṣe ló máa ń débẹ̀. Zakariya tó ń débẹ̀ yìí yóò gbóúnjẹ lọ fún, yóò tọ́jú ẹ, yóò ti wẹ̀, yóò ti ṣe, yóò ṣe ìmọ́tótó ẹ̀ fún, torí Zakariya ò tí ì bímọ ńgbà náà, àmọ́ ó gba Mariam tọ́ náà. فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا. فأرسلنا إليها روحنا. لوا أنا جبريل سي oni ruhu yẹn. Watamassala laha basharan sawiyya. Ó wá yọ sí lábara léèyàn bí èèyàn, kò yọ sí ní yọ màláíkà. Qalat inni a'udhu birrahmani minka in kunta taqiyya. Ó bá jolu bẹ̀rù Ọlọ́run, mo wáṣọ lọ́dọ̀ Ọlọ́run lára ẹ̀. Àwọn afọ ní tafsiri mi ó máa ń pé tẹ̀kíyù ẹnìkan ń bẹ ń gbà yẹn, ó ń jẹ́ tẹ̀kíyù. Tẹ̀kíyù kọ́ ni. Sọ pé tó bá bẹ̀rù Ọlọ́run, in kunta taqiyya, tó bá jẹ́ni tó bẹ̀rù Ọlọ́run, mo wáṣọ. Qala innama ana rasulu rabbiki لأهب لك غلاما زكيا. Òjíṣẹ́ Ọlọ́run ni mí o, ó ní ń bùn ẹ lọ́mọ zakiyan, ọmọ tó gbọ́n bérebére. qalat anna yakunu li ghulamun. Báwo mo ṣe lè bímọ? Walam yamsasni basharun. Tọkùnrin kan ò fọwọ́ kàn mí rí. Walam aku baghiya. Tí mi èé sì ṣaṣẹ́wó. Qala kadhaliki. Ó ní bẹ́ẹ̀ lórí. Qala rabbuki huwa ó ti rí bẹ́ẹ̀, Ọlọ́run ti ṣe é rọ̀ fún mi. Allahu Akbar. Walinaj'alahu ayatan ọmọ yẹn linnasi. tó fẹ́ bí tí mo fẹ́ fún, tí tọ́lọ́run ní kí n fún ẹ yìí, a fẹ́ ṣe lóhun àmì ni. Wa rahmatan minna. Ó sì máa jẹ́ ìkẹ́ látọ̀dọ̀ wa. Wa kana amran maqdiya. Irú èyún Ọlọ́run ti dìkírí ẹ̀ parí. Fa hamalatuhu fantabazat bihi makanan qasiyya. Tí màláíkà Jibril ló fi wá yí padà báyìí tí ó fi kúrò ń bẹ̀, ó fẹ́ atẹ́gùn sí bó ṣe doyún nìyẹn. Fa hamalatuhu Ó lóyún. fantabazat bihi makanan qasiyya. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, oyún ẹ̀ ò yí ṣe oṣù mẹ́sàn-án, kì í ṣe oyún kíní kó máa wá rú kiri. Láàárín ọjọ́ yẹn ní Allahu Akbar. so ọ wá ní kíni. Fa ajaaha al-maqadu ila jiz'in nakhlati. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó lóyún yẹn, man tahtaha, ọmọ tó wà lábẹ́ yẹn tó ń bí. Man ti akil. Man ti akil ni. Akramakumullah. Man tahtaha,
tó bá pé mi àti ní sùúrù akramakumullah tó bá gbé man tahtaha tó bá tún kéde pé min tahtiha látàbẹ́ min tahtiha aha Allah tahzani má bànújẹ́ qad ja'ala rabbuki tahtaki sariyya ọgbọ̀n kan tó fi túnra ṣe tó fi múra tó fi ṣe gbogbo ẹ̀ Ọlọ́run ti pèsè ẹ̀ fún ẹ. Allahu akbar. wa huzzi ilayki bi jiz'in nakhlati torí igi dàbídùn tó jókòó tì yẹn ìwọ mi tusaqit alayki rutban janiyya tùsákìtọ̀ àlékí rútọ̀bàn jẹ janiyya tó bá ti mí àwọn dàbídùn tútù La ilaha illallah. wọ́n máa jábọ́ Allahu akbar. fakuli tàṣákọ̀tọ̀ àlékí rútọ̀bàn jẹ níyà tó bá gbọ́n tó ti báyìí wọ́n dáwọ̀ rẹ̀ gan kalẹ̀ ni O nídìí láti o nídìí láti àti dààmú Ọlọ́run ló jẹ́ kó máa Bẹ́ẹ̀ ni. akramakumullah akramakumullah. Gbogbo ẹ̀sẹ̀ àmì Ọlọ́run náà sáà Àmì- àmì tó ń já mi akramakumullah. ti jáde. fakuli washrabi Ìwọ jẹ́ ń tiẹ̀. ayna jẹ́ kó tutù ojú ara ẹ̀ fa Abiyere ni imma làbídùn. tarayinna min al-bashari ahada kẹ́nìkan bá wá rí ẹlẹ́dàá nínú àwọn èèyàn pé ah ọmọ ló bí kalẹ̀ yìí fakuli tó wá sọ fún yín pé inni nazartu lirrahmani sawma ìyàtọ̀ kan tó nìyẹn síyáàmù ọ̀tọ̀ sóòmù ọ̀tọ̀ sóòmù ní inni nazartu lirrahmani sawman mo ti ṣèlérí lọ́dọ̀ Ọlọ́run lẹ́ni ipe lẹ́ni mi ò ní bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ falan ukallima sóòmù yẹn ọ̀rọ̀ ni ẹgbẹ́ tí ní kó ti jẹ Sọ́ọ̀mù tọ́lọ́run dárúkọ ń bẹ̀ ó tún wá di fáyẹn. Bẹ́ẹ̀ ni. Látara pé lan ukallima al-yawma Bẹ́ẹ̀ ni. insiyya akramakumullah. toró ti ní kùlí wáṣọ́ràbí jíjẹ nìyẹn báwo ni ó tún ṣe gbàwẹ̀ Akramakumullah kò ní gbàwẹ̀ Allahu akbar. sóòmù yẹn sóòmù imsaku anil kalam Akramakumullah. Ìyàtọ̀ tó wà láàrin as-sawmu was-siyam. wasiyam ó ní ẹ nígbà tọ́lọ́run ń sọ̀rọ̀ àwẹ̀ Ramadan kò pé ní sóòmù síyàmù ló pè ya ayyuhallazina amanu kutiba alaykumus siyamu so a ṣe lọ́rọ̀ yẹn fún yín àwẹ̀ yìí a ṣe lọ́rọ̀ yẹn fún yín àwẹ̀ yẹn má jẹ Akramakumullah. dàsìkò kan má mu má sọ̀rọ̀ àlùfàǹṣá dàsìkò kan má hùwà àlùfàǹṣá dàsìkò kan ìyẹn ni ẹ ọ̀yà falan ukallima al-yawma insiyya àwọn míì ní báyọ̀ wa sọ̀rọ̀ atat bihi qawmaha làwọn èèyàn bá dé àwọn aráàlú àwọn gbogbo kálukú náà bá dé náà bá bá a níbi kíní qalu ya maryamu wọn ni ah Mariam laqad ji'ti shay'an fariyya ó ti gbé nǹkan ìmọ̀dé ya ukhta haruna ìwọ ọmọ ya Harun ma kana abuki ìta mọ̀ ẹni sí ni pé èèyàn jẹ́ èèyàn pẹ̀lẹ́ òun ni ẹ ya ukhta Harun ma kana abuki bàbá èyí ṣe èèyàn burúkú wa ma kanat ummuki baghiyya ìyá tó sì bí ẹ ò kí ń ṣaṣẹ́wó fa asharat ilayhi ọ̀rọ̀ tó ti lóhùn ò ní sọ yẹn tó ti dákẹ́ tó ló bá wá tọ́ka sọmọ yẹn qalu ẹ má bá sọ̀rọ̀. kayfa nukallimu man Làwọn yẹn bá ní, kana fil mahdi sabiyya ọmọ òpó ńlò tó wà nínú ẹ̀jẹ̀ báwo la ṣe máa bárú ẹ̀ sọ̀rọ̀ Allahu akbar. qala inni abdullahi lọ́mọ bá fèsì Ọmọ tó sì wà nínú. tó ṣe wà nínú ẹ̀jẹ̀ Allahu akbar. ló bá fèsì pé inni inni Abdullah abdullahi ẹrú Ọlọ́run ni mi atani al-kitaba ahan wọn lọmọ kan ń gbà kan wọn bí yẹ bí ó wá gbé Kùránì dé mo ní irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ Ànábì Isa Salatu Salatu ó ní Wassalam. àtàní alkitab kò sì gbé dé kò ń ṣe pé wà lọ́wọ́ ẹ̀ àtàní alkitab Ọlọ́run fún mi ní tírà Kò ń ṣe pé múnú sáré kì í dání. ṣe pé múnú sí àìdání Akramakumullah. waja'alani waja'alani nabiyya àti òpó ńlò tó wà yẹn ló ti dà nẹ́bì Allahu akbar. waja'alani mubarakan nabiyyan ó ṣe mí lá nẹ́bì waja'alani mubarakan aynama kuntu ibikíbi tí n bá balẹ̀ sí tí n bá sọ̀ sí tí n bá dé àlùbáríkà ó máa tẹ̀lé mi Allahu akbar. wa awsani bi salati wa zakati ma dumtu hayya ó sì pa mí láṣẹ pé máa kírun Allahu akbar. máa Wa ṣàdúrà zakati. kó máa yọ zàká ma dumtu hayya lópin ìgbà tí n bá wà láyé wa barran bi walidati Ahan, ibi tí Kúránì tún ti àsánà kọ́sọ̀sì tó wù yẹn Akramakumullah. á rí ń bẹ̀ waja'alani nabiyyan nabiyyan waja'alani mubarakan aynama kuntu wa wa awsani bis-salati waz-zakati ma dumtu hayya waja'alani wa barran bi barran bi walidati. walidati ó ṣe mí lọ́mọ rẹ̀ ọmọ rẹ̀ Akramakumullah. wípé kí n jọ́ ọmọ rẹ̀ fún ìyá tó bí mi
ولم يجعل ṣe mú wa ولم يجعلني جبارا شقيا. ó ṣe mí lọ́mọ ajẹnípa fún ìyá ajẹnípa fún bí akramakumullah sir. ibẹ̀ yẹn شقيا. kò ṣe mí lọ́mọ lórí ibú الله. ibẹ̀ yẹn a rí pé nínú ìwé Bible Náà. nígbà tí ó sọ tí Jésù sọ omi di ọtí wine tó wá tán tí tán tọ́tí yẹn tán tí wọ́n gẹ́ ìyá ẹ̀ bá jáde sí pé wá tún ṣe míì tún ṣe kinní kan ló wá ní woo this woman kẹ́límọ̀ yẹn woo this woman láíláí ànábì yìí sọ̀jẹ̀ sọ̀rọ̀ Allahu akbar. الله أكبر. Ànábì ò gbọ́dọ̀ ṣe sí ọ sí ìyá rẹ̀. sí ọ̀pọ̀ gbọ́dọ̀ ṣe sí ìyá ẹ̀ Allahu akbar. Wọ́n ní wa barran bi وبرا walidati. بوالدتي ولم يجعلني يجعلني جبارا شقيا والسلام علي يوم ó tó ولدت báyẹn eléyìí ló sọ bí ìtàn Ìsá bíbí ẹ̀ akramakumullah. fún wa nínú Al-Qur'an. akramakumullah sir. So bíbí yìí ó ti fi hàn áyé pé kò sí nínú oṣù December anakumullah. صابت عليك رطبا jẹniyan níbi kò sí nínú oṣù December yẹn àwọn tí wọ́n gbé December wá wọ́n ń pe àwọn olóòṣà ni kèfèrí ló ní December 25 akramakumullah sir. December 25 yẹn wọ́n máa fi ń bọ oòrùn ni oòrùn ni wọ́n máa ń bọ anakumullah. nínú December 25 wọ́n ń pè ní mirtha mirtha. bẹ́ẹ̀ ni o ni wọ́n fi ń bọ oòrùn yẹn so bíbọ oòrùn tán bọ oòrùn yẹn ni wọ́n gbé wọnú Christianity akramakumullah. so kò sí kì í ṣe pé àsìkò tí wọ́n bí nìyẹn akramakumullah. Al-Qur'ani ni ó ṣàlàyé ẹ̀ fún wa tá a fi rí bẹ́ẹ̀ ni òdodo ọ̀rọ̀ mú. àfi ródodo ọ̀rọ̀ mú akramakumullah sir. níbẹ̀ naam kí tó ni wọ́n ẹni tá a wá fẹ́ mú jáde ń bẹ̀ sà Al-Qur'ani ọ̀rọ̀ Al-Qur'ani ni a gbàgbọ́ báwo wá ní ìyapa ẹnu ṣe wá làwa máa gbàgbọ́ làwa ó gbàgbọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí ṣé látara àtàn náà wá ní ìyapa àwọn ọjọ́ tí wọ́n tún wá ń ṣe Christmas náà sà. nígbà tí wọ́n rí kọ kalẹ̀ níta Al-Qur'ani fẹ́ tún ṣe nìyẹn akramakumullah. ẹni tó ń ṣe ní December 25 anakumullah. òòṣà oòrùn akramakumullah. táwọn olóòṣà òun ló tẹ̀lé ní Masari kẹ̀ní sọ́tùl kìptì الوقت. gbogbo àsìkò tó ń lò nínú àsìkò wákàtí yìí Allahu akbar. الوقت لا يتوقف. wa ìṣẹ́jú àsìkò tí ń tá ń pè lásìkò kò ní dúró الوقت لا يرجع. kì í padà sẹ́yìn Allahu akbar. إذا ذهب لا يعود. tó bá ti lọ kò ní padà wá La ilaha illallah. الوقت lápèjúwe àná ó yàtọ̀ sẹ́ni àná ò yàtọ̀ sí ni. rárá o àwa là ń la fi àlà sí ìpè kéènì máa jẹ́ Monday akramakumullah. kọ́lá máa jẹ́ Tuesday Monday yẹn ò ní padà Allahu akbar. àwo sánmọ̀ kan náà ni Monday àti Tuesday. Monday Tuesday kò ìkan red kíkan blue kíkan yellow so ó ti wà الوقت àmọ́ bó ṣe wà yẹn téèyàn ti jí láàárọ̀ náà ó ń lọ ni wákàtí ń lọ Òun ò ní dúró. kò ní dúró tó bá dẹ̀ ti lọ kò إذا tó ní padà ذهب لا يعود. la ilaha illallah. ló bá lọ kò ní padà eré tó bá ti fi ṣe kò mọ̀ pé ìyẹn lọ odò yá àsìkò tí ẹ̀ on the one bá ti lọ nísìnyí tá a bọ́ on the two on the one yẹn ò tún ní padà mọ́. kò ní padà wá mọ́. akramakumullah. الوقت مثل النهر يمشي ولا ينتظر أحدا. wákàtí àsìkò táwọn wí akramakumullah. مثل ó dà النهر gẹ́gẹ́ bí odò ni يمشي odò máa ń ṣàn lọ ni kì ولا í padà ينتظر sẹ́yìn أحدا. òun ò sì ní dúró dẹnìkan Allahu akbar. ماذا تفعل بالوقت؟ kí ni wọ́n ń fi wákàtí ẹ̀ ṣe بعض الناس wàhálà àwọn èèyàn يستعملون ní الوقت في أشياء مفيدة. wọ́n á máa lo àsìkò wọn yẹn fún nǹkan tó wúlò يتعلمون، wọ́n á máa kẹ́kọ̀ọ́ يعملون، wọ́n á máa ṣiṣẹ́ يعبدون الله، ẹlòmíràn á máa sin lọ́hùn bẹ̀ يساعدون الناس، wọ́n á máa ran àwọn èèyàn lọ́wọ́
وبعض الناس يضيعون الوقت àwọn ẹlòmíì kan ń lo àsìkò wọn ń ra aláre ni tí ò sí nǹkan kan bẹ̀. يشاهدون أشياء كثيرة بلا فائدة wọ́n á máa fi wo nǹkan tí ò láǹfààní nínú. يلعبون كثيرا wọ́n á ṣeré, وينامون كثيرا wọ́n á sùn, يتكلمون كثيرا بلا معنى. wọ́n á sọ̀rọ̀ rẹpẹtẹ tí ò tiẹ̀ nítumọ̀. الوقت نعمة كبيرة لا إله إلا الله من oore الله تعالى. Ọlọ́run ni àsìkò من الله تعالى. látọ̀dọ̀ Ọlọ́run, oore ẹni. قال النبي صلى الله عليه وسلم Ànábì sọ wípé نعمتان مغبون فيهما كثير من الناس الصحة والفراغ. àwọn نعمتان ìdẹ̀ra méjì مغبون فيهما كثير من الناس táwọn èèyàn míì sọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọnù. الله أكبر. الصحة والفراغ. inú ẹ̀ ni kò wà lálàáfíà àti àlàáfíà ń bẹ, ìdẹ̀ra kan ní tọ́lọ̀ ṣe fún yàn. والفراغ Walfarag, ó wà lọ́mọdé, ó ráyè, ààyè tó rí yẹn kí n ló lò ó fún. الله أكبر. يجب أن تحفظ الوقت ó yẹ kéèyàn ṣọ́ àsìkò تستخدمه في الخير. kó o lò ó síbi ire, نتعلم فيه ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀, ونقرأ ونساعد ká ràn yàn lọ́wọ́, ونقرأ ká ka nǹkan ń bẹ̀, ونعبد الله. ká sin Ọlọ́run ń bẹ̀. كل يوم هو فرصة. gbogbo كل يوم هو ojoojúmọ́ فرصة. gbogbo ojoojúmọ́ ni opportunity wà fún ẹ فرصة للتغيير. láti change ọ̀pọ̀lọpọ̀ nǹkan. فرصة للتقرب من الله. Opportunity fún ẹ kíní ni fún ẹ láti súnmọ́ Ọlọ́run. فرصة لتكون إنسانا أفضل. Opportunity fún ẹ láti jẹ́ èèyàn gidi. فلا تضيع وقتك. Má ra láre. Pàápàá jùlọ gbogbo àwọn ọmọ ní ìsìn, ẹ̀kọ́ ni fún wọn báyé ṣe dà yìí. قيل للحكيم إن فلانا قادر على الطيران. ẹnìkan sọ ní orí lágbájá ó lè fò, ó lágbára àti fò. فأجاب lọ́jọ̀gbọ́n yẹn wá sọ pé هذا أمر غير مهم. ìyẹn ò ń ṣe tuntun. فالذباب orí والبعوض eṣinṣin يطيران. àti ẹ̀fọn wọ́n ń fò, àwọn àwọn méjèèjì náà lè fò. قالوا وماذا عن فلان يسير فوق الماء. ó dáa ọba pé ẹlòmíràn pé òun ti di wòlíì, òun bọ́ lọ́hùn sọ̀rọ̀. àwọn èèyàn sì máa sọ pé wòlíì ni ó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀, ó lè bọ́ lọ́hùn sọ̀rọ̀, ní tó bá sọ fọ́lọ́hùn lọ́lọ́hùn máa ṣe. يسير فوق الماء. kódà ibi tó lágbára dé tó fi jẹ́ wòlíì dé, ó lè rìn lórí omi láì ní lo ẹni nǹkan kan. فقال الحكيم ọ̀jọ̀gbọ́n yẹn wá sọ fún ẹ pé وهذا أيضا غير مهم. àyín ò pàtàkì. فلوه الخشب يطفو فوق الماء. ó rí igi tó fúyẹ́ tí ò ní kinní kankan nu, òun náà ó máa ń léfò lórí omi báyìí. wòlíì lòun náà. pákó sọ mí. pákó sọ mí. أكرمكم الله. òun náà wòlíì ni. tó bá yẹn pé tó fẹ́ fi ṣe ìdíwọ̀n wòlíì ni pákó náà wòlíì ni òun náà tó ní kò ní tẹ̀lé lórí omi. òun náà ní tẹ̀lé. قالوا فما المعجزة إذن. ok wọ́n á bí pé kí wàá ní mùjíza yẹn. قال wọ́n á sọ fún wọn pé المعجزة أن تمشي بين الناس فتصبر على أذاهم. òun ní pé kó rìn láàrin àwọn èèyàn, aburú tí wọ́n bá dẹ̀ ṣe ẹ́ kó gbé mọ́ra. Allahu Akbar. ولا تفقد مبادئ الأخلاق. má gbàgbé ìpìlẹ̀ àwọn wà. ألا تكذب. má parọ́. Allahu Akbar. ولا تسرق. má jalè. Allah. ولا تغش. má ṣe jàǹbá. Akramakumullah. ولا تغتاب. má sọ̀rọ̀ ẹ̀yìn. ولا تكون من وثق بك. ẹni tó bá gbẹ̀mí lé ẹ tó gbára lé ẹ má dà á. ولا تكسر قلوبهم. má da ẹ̀mí wọn, má break bírèkì ẹ̀. فأن تكون إنسانا هي المعجزة الحقيقية. الله. irú eléyìí tó bá ti jẹ́rú ẹ̀, ìyẹn ni mùjíza ló ń jẹ́ wòlíì. Allahu Akbar. kì í ṣe aláàlá min juwa ya'lamu Allah min barra. àṣà ara masari ni أكرمكم الله. wọ́n ní hàlàhàlà min barra ya'lamu Allah min juwa. أكرمكم ó الله. bọ́ta ó mú tẹ̀sùn bá dání àmọ́ Ọlọ́run ló mọ̀ kan tó wà nínú kùn. àwọn èèyàn mọ̀ èyí tó di sọ́wọ́ yẹn làwọn ń wò. so ìyẹn ni. If this message brought you value, help us reach more people. Subscribe sí Message to Communities láti gba ìmọ́lẹ̀ Islam tẹ̀lé Yorùbá.